Ẹ̀sìn ni tí ẹ sábọ́dù olórí bú olóṣì. Apanilẹ́kun jayé ìran ọ̀bọ fámìlì gòrílà olóṣì ni olóòórùn alápájíjú ẹ̀sà níwòwù ẹ̀sà lákìsà ẹ̀sà láṣọ yíya ẹ̀sà wèrè ẹ̀sà olè ẹ̀sà oníbàárà ni ẹni tó ló ń bọ́dẹ̀rìn tó ń báwọn ọdẹ ń ṣerú ọdẹ ẹrú ọdẹ lásánlásán ni apá lórí olùjì ẹlẹ́sẹ̀ wíwọ́ ẹlẹ́sẹ̀ wọ́gọ́wọ́gọ́ olórí ibú ó wà nǹkan tó dára kò dẹ̀ mọ̀ pé ẹbí gòrílà lòun mo ti sọ fún láàárọ̀ yìí kó tètè lọ sílé gòrílà kó lọ ságbo gòrílà kó lọ wọ́ ògbólógbò gòrílà tó ti fẹ́ kú kó fi jọ kọ́ ẹ sábọ́dọ̀ kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ni ó ti bú ọba ó bú joyè ó bú aláàfin ọ̀yọ́ ó bú olúfẹ̀ bẹ́ẹ̀ ni igbó nílé ọ̀bọ ẹ̀sà bọ́ọ̀dù igbó réré nílé rẹ tẹ́rọ́rìsì wọ́n máa bẹ orí rẹ fóògùn united nations ọ̀yọ́ case fbi òjò gbẹ̀rù wọ amẹ́ríkà mọ́ gbogbo ìlú ló ti kọ́ kò sáyè fún ọ olórí ibú ọmọ lásán ìyá ó fò ìrankíran.